Òkú ewu agbórígbé adú, ó sì dára kó ní ìbànújẹ́. Ọ̀nà gbogbo tó pa mí lẹ́kì Ọlọ́run ọba, ìdí ó pa mí lẹ́kú. Ó mọ̀ bẹ ọbẹ̀ nígbẹ̀sù, ìrẹsẹ̀ wá síbẹ̀ lọ. Ìgbà lẹ́mi èlé ni àwọn lẹ́mi èlé ni èlé ló bèrè ọbẹ̀ lọ́jà. Kí wọ́n sáré délé àwọn yeye tèmi. Ìbàdàn ni mí nílé àwọn yeye tèmi. Ìbàdàn Ìbàdàn ọmọ àjòrò sùn, ó máa jẹ mí ó, ọmọ àjẹgbìjà karahun, ọmọ àfi karahun fẹ́rí mu lójú ogun, ọwọ́ ṣòkòtò kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà. Ìbàdàn ló Ògúnmọ́lá, olódògbò kẹ̀rì lójú ogun, ẹlẹ́gbẹ̀kọ́lé, alágbàlá ajáyàjáyà, ìlú Àjàyí, ọmọ ẹ̀fọ́ tí ṣe fìlàfìlà, ìlú Látọ̀sà, Ààrẹ Ọ̀nà Kakanfò. Ìbàdàn ìlú àwọn jagunjagun tó ti lọ. Ìbàdàn májà bí ìtọ́jà kiri àgbo. Èyí tó ìjàrá àdúgbò gbogbo ológun Ìbàdàn kúrè. Ìbàdàn bèrè kí ó tó wò ó. Nílé àwọn yeye tèmi nílé Olúrẹ́sí. Ìbàdàn náà nílé ẹlẹ́yẹlé lomi ṣiṣẹ́ rúṣọmọ láyé fọ́ọ̀mù. Ìbàdàn sì gbónílé. Bẹ́ẹ̀ ni gbàjèjì. Àṣèjìrẹ́ lomi abùmúbuwẹ̀ nílẹ̀ Ìbàdàn. A kì í wáyé ká má lárúkọ lára nílé àwọn yeye tèmi. Ìjà gbòòrò lárò Ìbàdàn. Olójú ẹni tó lè lọ o, olójú ẹni tó lè lọ. Bí mo bá rè Ìbàdàn nílé Olúyọ̀lé, olójú ẹni tó lè lọ. Jẹ́ ìtúwádélé àwọn yeye tèmi. Ẹ̀sọ́ kò yí ni mí nílé àwọn yeye tèmi gbogbo. Èmi lọmọ ológbòdò nílé àwọn yeye mi. Ẹ̀sọ́ ìgbé ará ògbòdò, ará òde ògbólúkẹ́, àtúnkẹ́ bí ẹni tí súnmọ́. Ìbéèrè ọjọ́ tó yá kí wọ́n má gbé mi fáyà kùtẹ̀ ní mi ọjọ́ tó. Kí wọ́n má gbé mi fọ́ sàláwẹ̀ nílé àwọn yeye tèmi Olúrẹ́sí. Ilé tí wọ́n di kí àbùsẹ̀ ìyàmọ̀ oníkéré. Ọmọ láǹkì ọ̀wọ́ sọ ọmọ ọ̀wọ́ sọ ọmọ owó ń bàbà. Ọmọ òwò sọ kéékèèké tó ra bí àṣà. Ọmọ pàṣípàrọ̀ kíra ẹni kò yí ibà. Ọmọ òjò lábí ìgbàgbọ́ mi yan. Ọmọ òjò lágbàgbọ́ láti rèé. Ọmọ lágbàgbọ́ pàkẹ́kẹ́ àgbà sọ́kọ̀ bí òjò wẹ̀ kúkúrú bí wẹ̀ lẹ́sìn. Wọ́n rò mí wẹ̀ ló bí ọbẹ̀ dájọ́ yẹ bí òògùn ọba. Ọmọ akọ́lọ́sọ̀ bá lọ. Ògùn àjàwẹ̀ yìí tó ti fẹ̀sọ̀ wù mí. Ògbójojúmọ́ ló ti múlé bàbá yìí fún mi là. Bí wọ́n bá gbàgbọ́ mi kò yí ilé. Aṣọ bàbá wa dárò wá lọ nílé àwọn yeye tèmi. Nílé Olúrẹ́sí. Ẹ̀jẹ̀ wá délé bàbá tèmi gógó. Bẹ́ẹ̀ ní ká ní mí ọmọ bíbí inú Adébáyọ̀. Adéjúwúrà ọmọ àṣà èmi mo kúkú pé ìyàrá tèmi. Jẹ́ ìwá délé àwọn bàbá tèmi. Ọmọ sọ̀ngbé lọ́jà àsọ̀gbé. Lélé òkúsìlò òkò jẹ́ ìlọ́sà ọmọ àṣàmú àtọ́fì ìdájà nílé àwọn bàbá tèmi. Mo fọ́ àjò mo kú iye lọ. Ìbàdàn ọjọ́ kan àlékún owó àlékún ọlá àlékún rere ní mẹ́lọ̀mẹ́lọ̀. Ọgbọ́n ìmọ̀lákọ̀tún òye lágbára Ọlọ́run ọba. Mo wáyé lọ́sí ọjọ́ ìbí ní kí ibú sẹ́kù. Ìgbà tí bàbá aláàbàtì ọlá Ọlọ́run ọba mi. Mo wá nínú òkú báwo mi èdè lọ́wọ́. Mo wá ní ogun ẹkú lórí ẹnì kankan tó túbọ̀ gbé. Long life and prosperity. Happy birthday to you. Adéjúwúrà Àníkẹ́. More good life. More years to come. Long life and prosperity. In the mighty name. Ìbàdàn ọjọ́ kan.